Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, a ṣe yín lọ́ba fún àánú àti oore ọ̀fẹ́ tí ẹ fi fún wa, tí a fi rí ọjọ́ kìíní nínú oṣù keje, oṣù àṣepé. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ yín, fún oore ọ̀pẹ tí kò wọ́pọ̀ yìí. Ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu, ṣùgbọ́n àánú yín àti ojú rere yín ó mú wa wà láyé, ó mú wa wà láàyè, ó mú wa rí oṣù àṣepé. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa náà ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ajé, ọjọ́ kìíní oṣù keje. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé èrè lórí irúgbìn apá kìíní. Èrè lórí irúgbìn apá kìíní. Àmú àkọ́sórí wa nínú ìwé Máàkù orí ìkẹrin ẹsẹ̀ ogún. Máàkù orí ìkẹrin ẹsẹ̀ ogún. Àwọn wọ̀nyí sì ni èyí tí a fún sí ilẹ̀ rere. Irú àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà, tí wọ́n sì gbà á, tí wọ́n sì so èso, òmíràn ọgbọọgbọ̀n, òmíràn ọgọ́tọ̀ọ̀ta, òmíràn ọgọ́rọ̀ọ̀rún. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Mátì orí ìkẹtàlá ẹsẹ̀ ìkíní dé ìkẹjọ, Mátì orí ìkẹtàlá ẹsẹ̀ ìkíní dé ìkẹjọ. Ní ọjọ́ kan náà ni Jésù ti ilé jáde, ó sì jókòó ní etí òkun. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọpọ̀ sọ́dọ̀ rẹ̀, tó bẹ́ẹ̀ tí ó fi bọ́ sínú ọkọ̀. Ó jókòó, gbogbo ènìyàn sì dúró létí ọkọ̀. Ó sì fi òwe bá wọn sọ̀rọ̀ ohun púpọ̀. Ó wí pé, wò ó, afúrúgbìn kan jáde lọ láti fúrúgbìn. Bí ó sì ti ń fún un, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà. Àwọn ẹyẹ sì wá, wọ́n sì sá jẹ. Díẹ̀ sì bọ́ sórí ilẹ̀ àpáta, níbi tí kò ní erùpẹ̀ púpọ̀. Níbi tí kò ní erùpẹ̀ púpọ̀. Nígbà tí oòrùn sì gòkè, wọ́n jóná o, nítorí tí wọn kò ní gbòǹgbò, wọ́n sì gbẹ. Díẹ̀ sì bọ́ sáàárín ègún. Nígbà tí ègún sì dàgbà sókè, ó fún wọn pa. Ṣùgbọ́n òmíràn bọ́ sí ilẹ̀ rere, ó sì so, òmíràn ọgọọgọ́rùn-ún, òmíràn ọgọ́tọ̀ọ̀ta, òmíràn ọgbọọgbọ̀n. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Nínú ètò ìṣúná, ohun kan wà tí à ń pè ní èrè lórí owó ìdókòwò. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú ìjọba Ọlọ́run, ohun kan wà tí màá fẹ́ láti pè ní èrè lórí irúgbìn. Èyí ni èrè tí wàá rí nígbà tí o bá fún irúgbìn sínú ìjọba Ọlọ́run. Gẹ́gẹ́ bí bíbélì kíkà wa tòní, ó ṣeé ṣe kí a má rí èrè kankan lórí irúgbìn tí a gbìn, tàbí kí a rí èrè ní ọ̀nà 30, 60 tàbí ọ̀nà 100. Bákan náà, bí a ṣe ń kẹ́kọ̀ọ́ sí nínú ìpele ẹ̀kọ́ yìí, ó ṣeé ṣe kí o ní èrè aláìlódiwọ̀n lórí àwọn irúgbìn rẹ. Àwọn ohun méjì ló máa sọ irú èrè tí wàá rí lórí irúgbìn rẹ. Àkọ́kọ́ ni ohun tí o fi sílẹ̀ lẹ́yìn tí o gbìn. Ní ọ̀nà mìíràn, báwo ni irúgbìn rẹ ṣe nípa sí? Ẹlẹ́ẹ̀kejì ní irú ilẹ̀ tí o gbẹ irúgbìn rẹ sí. Lónìí, n ó kọjú mọ́ irú ilẹ̀ tí kò kì í mú èrè kankan wá lórí irúgbìn. Lónìí, a ó sọ nípa ilẹ̀ tí kò kì í mú èrè kankan wá lórí irúgbìn. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, mo gbin àwọn irúgbìn sínú iṣẹ́ ìránṣẹ́ kan ní ìlú òkèèrè. Mo mọ̀ nípa òfin ìkórè o, nítorí náà mo túbọ̀ ń gbìn irúgbìn náà sí ẹ̀wẹ̀. Ohunkóhun kò tíbẹ̀ yọ o. Omi inú bẹ̀rẹ̀ sí ní kan mí. Nítorí náà, mo bẹ̀rẹ̀ sí ní bi Ọlọ́run léèrè ohun tí ó ṣẹlẹ̀. Lẹ́yìn náà mo lá àlá kan. Nínú àlá náà, mo dúró lórí ilẹ̀ oko pẹ̀lú àwọn ebè tó fi hàn wípé a gbin nǹkan sí orí ilẹ̀ náà. Mo ṣí ọ̀kan nínú àwọn ebè náà. Lábẹ́ rẹ̀, ilẹ̀ kankéré ni. Èyí túmọ̀ sí pé ohun kan kò lè wù lórí ilẹ̀ náà. Nígbà tí mo jí, mo mọ ìtumọ̀ àlá náà. Iṣẹ́ ìránṣẹ́ tí mò ń fúrúgbìn sí dàbí ilẹ̀ kankéré. Kò sí irúgbìn tí a gbìn sí irú ilẹ̀ bẹ́ẹ̀ tí yóò mú èrè wá. Bí o bá ń fúrúgbìn síbi tí Ọlọ́run kò fi ọwọ́ sí, irúgbìn rẹ kò ní mú èrè kankan wá o. Ọlọ́run ó náání àwọn aláìní. Nítorí náà, nígbà tí o bá fún irúgbìn sínú ayé wọn, ìwé orin Dáfídì orí 139 ẹsẹ̀ 1 sọ pé, yóò gbà ọ́ ní ìgbà ìpọ́njú. Ọlọ́run náání àwọn wòlíì rẹ̀ àti àwọn ìránṣẹ́ rẹ̀. Nítorí náà, nígbà tí o bá fúrúgbìn sínú ayé wọn, ìwọ yóò gba èrè rẹ̀.
ìwé Mátíù orí ìkẹwàá ẹsẹ̀ ìkọkànléní ogójì títí dé ẹsẹ̀ ìkejìléní ogójì. Ọlọ́run náání ìjọ rẹ̀ o. Nítorí náà nígbà tí o bá fúrúgbìn sínú iṣẹ́ ìránṣẹ́ kan, a ó san ọ́ ní ẹ̀san. Ìwé Málákì orí ìkẹta ẹsẹ̀ ìkẹwàá títí dé ìkejìlá. Tí ibi tí o bá ń fúrúgbìn sí bá fi ojú jọ iṣẹ́ ìránṣẹ́ láti ìta nìkan ṣùgbọ́n tí kò ní ìwàláàyè Ọlọ́run, àwọn irúgbìn rẹ kò ní mú èrè wá o. O lè pinnu láti fún ẹnikẹ́ni ní owó tó bá wù ọ́, ṣùgbọ́n bí ó bá jẹ́ irúgbìn, rí dájú pé ò ń gbìn sí ibi tàbí ẹni tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí o. Máa gbin àwọn irúgbìn rẹ o. Má ṣe gbìn sórí kọnkéré kí o wá máa retí èrè. Kò lè mú nǹkan kan wá o. Kókó ọ̀rọ̀: ní ìdánilójú nípa ilẹ̀ kí o tó máa gbẹ irúgbìn rẹ sí ibẹ̀. Ní ìdánilójú nípa ilẹ̀ kí o tó máa gbẹ irúgbìn rẹ sí ibẹ̀. Ẹja sọ pé bàbá mi, Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi. Fún mi ní oore ọ̀fẹ́ láti gbẹ irúgbìn mi sí orí ilẹ̀ tí ó mú èso wá. Má jẹ́ kí n gbé irúgbìn mi sórí ilẹ̀ kọnkéré o. Olúwa má jẹ́ kí n ṣàṣedànù. Oore ọ̀fẹ́ láti gbẹ irúgbìn mi sórí ilẹ̀ tí yóò mú èso yanturu wá ní 100, 60 àti 100. Olúwa fún mi ní oore ọ̀fẹ́. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Nítorí tí ẹ já rí ọjọ́ kìíní nínú oṣù àṣepé. Àmín. Olúwa ẹ ṣé. Olúwabùkọ́lá Ayakó ní orúkọ mi o. Ẹ máa like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. A kú oṣù tuntun, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.